You're welcome. Ashatoye. You're welcome. Thank you. God bless you. Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am. Hey, madam, how are you, man? I'm a good man. My boys and girls, you know, something to learn to. Okay, share our money. Okay. That's the fruit. You don't know the cooking to ọmọ adugi kò sí wọn wọ́n wà nígbà náà gbàgbọ́ àgbà náà adugi. ìjọba ìdúró ẹ̀ ń sìn kí wọ́n kọ́ ẹgbẹ́ ìwà lórí sí Ọgbà adugi ni. ẹgbẹ́ ayíká sáré yá tí a tó àná ẹ̀lò. Ogunleye. God the rest na gbogbo yẹn. I remember very well. I remember very well. Mrs. Oyesanya. Sir. Ẹ kú ìlú náà o. My dear teacher. I'm standing still. Ẹ kú ìlú náà. Ṣé o gbẹ̀ ń dùn? Ẹ kú iṣẹ́. Thanks so much. Ọlọ́run náà máa ń rọ̀ wá ṣe. Gbogbo àwọn ọmọdé náà yóò rí rẹ̀ gbára alátìwé àyàwó wa ni wọn àbí. ìyàwó yín náà ní kẹ́ máa sọ owó ọkọ ló pẹ. a máa sọ yẹn o ṣe problem. ok sáwọ ẹ sẹ. ok ẹ ṣe kọ. bí ẹ ṣe jọ wá lójú o fáàbẹ ṣe lọ́pọ̀lọpọ̀ ni we are very very grateful so we thank you olùwà túbọ̀ máa mọ́wọ́ yín rókè. Àmín. ẹ ṣe gan-an. Politician. àwọn ojú mọ́mọ́ dédé kẹ́ báwo ni ẹsẹ̀ fọyà ní gẹ́gẹ́ of London ó padà nìkan jẹ́. olúwo. Hello, Ekaro. What's the arrangement? I want to. Oh yeah.
kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. Louis, come here. Olúfúnmi rẹ̀ ló fọ o máa yọ bí iná lórí pé láti gba ẹ̀nà mílí ẹ̀rọ tẹ̀lé. See your face now. Láfọ̀ṣẹ. Òde. Láfọ̀ṣẹ. Inú mi dùn gidigidi nítorí pé àwọn àgbà ló sọ pé oní nǹkan kò ní jẹ́ kí nǹkan òun kó bàjẹ́. Ọlọ́run dẹ̀ ṣe é. Ìdùnnú mi ó pọ̀ gan nítorí Ọlọ́run ló mú èrò àwọn àgbà ló múṣẹ. Torí àwọn àgbà lọ ní ó yẹ ká lè níléèwé ní Òde Rẹ́mọ. Ẹ mọ̀ wípé ODC lọ́kàn pẹ́ bí for years wọ́n lọ sódìsì wọ́n lọ sódìsì wọ́n lọ sódìsì. A lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ODC náà di Òde Rẹ́mọ high school. It's my pride pé mò ń rí àwọn ọmọ inú mi dùn. A ti ní professor nù wọn o. A ti ní doctor nù wọn o. Ẹnjìníà lẹ ti pè tán yẹn o. Èmi ni. Tíjà ń bẹ láàrin wa màmá. Tíjà orí èmi náà. Tíjà ń bẹ láàrin wa. Tí Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe fún iléèwé yìí. Ojú ò ti wà tó bá pe Òde Rẹ́mọ lẹ́nìí gbogbo wa la máa rúgẹ́ o. Ọmọ Òde ni mí. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn ọmọ wa wọn ò dojú tì wá. Ibikíbi tá a bá ti ń pàdé wọn báyìí ṣe làwa náà máa rúgẹ́ pé ọmọ mi ni o. Òde Rẹ́mọ high school ló ti jáde o. Ọlọ́run ṣeun. Ìdùnnú wa pọ̀ gan. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ àwọn ọmọ wa tí wọ́n rò wípé ibi yóò gbọ́dọ̀ bàjẹ́, tí wọ́n kóra wọn pọ̀, tí wọ́n dẹ̀ rí wípé kíní yìí ó ń dẹ̀gbẹ́ o, ẹ̀jẹ̀ àgbè sókè. Ọlọ́run dẹ̀ jẹ́ kí ó ṣe é ṣe fún wọn. Ọlọ́run á máa bù sí fún yín. Ọlọ́run á máa pa yín mọ́. Ọwọ́ yín á máa ròkè. Àwọn tó kù yín àtèyí tó wà wájú àtèyí tó fẹ́ lẹ́yìn gbogbo wọn náà ló ṣe máa ṣerú eléyìí lórúkọ Ọlọ́run tí à ń sìn Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká fi àtẹ́wọ́ yá ọ̀rọ̀ wá sí. Thank you very much. Àmọ́ ìlú short period of time, I want Baba to come and tell us one or two things in speech. Alhaji L.O. Sadiku. Baba sir. Sir. Let me nine. Mo lè mọ̀ pé bàbá yìí very much of time. Thank you. Kábíyèsí o kárí pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ẹ̀tọ́ wa pẹ́ lágbára ẹ̀gbọ́n rí o. Mo sì kí gbogbo ẹ̀yin tíṣà àti principal school yìí ẹ̀yin tẹ́ ṣe léyìí náà inú mi dùn gidi gan ẹ mórí mi mú gidi gan o. Ó dàbí pé kémi náà ní àǹfààní ètò ẹ̀ ṣe ìgbà kémi náà lọ ṣe ní school tèmi ká pé mo lè bẹ̀yìn sí pé kẹ́ lọ bẹ́ẹ̀ ṣe léyìí kẹ́ lè ṣe ní school tèmi náà kémi náà lè wà proud of my school bẹ́ẹ̀ ìbádá gan ni Ọlọ́run tó ti fún yín ní èèmọ̀ àti ṣe léyìí
eléyìí nìkan lẹ́kọ́lẹ́ máa ṣe o eléyìí nìkan kọ́lẹ́ máa ṣe o iṣẹ́ ọwọ́ òkè lọ́wọ́ yín máa lágbára lónìí máa rè ẹ máa ṣe pẹ̀lú ìdùnnú pẹ̀lú ayọ̀ nínú owó lẹ́ máa mú lágbára lónìí máa rè ibi tẹ́sí máa ti mú lágbára lọ ibi ẹ̀ ní lọ́lẹ̀ ọlọ́run àdúgbò máa bù sí ni gbogbo àṣẹ gbogbo ṣiṣẹ́ yìí ló máa yọrí sílé àwọn ọmọ tí náà àwọn náà pàdé aláàánú ibi tẹ́ náà bá lọ ẹ máa pàdé aláàánú ọlọ́run àdúgbò tí ọlọ́run wà pẹ̀lú o òde náà àdúgbò máa gbèrò nàìjíríà náà àdúgbò gbèrò lọ́la Fatiha. Alhamdulillah rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin Yes. Wọ́n ní orí àgbẹ̀ ní pálọ̀sì. Èyí láti ní sinmi akẹ́ nígbà yẹn. A wá pé bàbá wa kábíyèsí ọba Sọ̀bíọ̀ Ámínú Adétúnjí ọ̀dọ́ láti fún wa ní speech tí wọ́n dẹ̀ lọ sí ibi tí a ti gé ribbon. So thank you very much, sir. Òde Láfọ̀ṣẹ Ńlọgún Títí Ẹ̀pọ̀ṣọ̀ Bàkẹ́ Ògúnmọ̀gbò Àṣùwàdàlóyè. Ẹ jẹ́ n kọ orin kékeré kan kí n tó fi bẹ̀rẹ̀ pé inú mi dùn wípé mo rọ́jọ́ òní inú mi dùn wípé ní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá. Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá. Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá. Protocol yẹn bí program yẹn ṣe short tó bí àwa táwa bí ṣe pọ̀ tó náà ni protocol yẹn pọ̀ gan so I don't want to offend anybody please let me stand on the existing protocol but notwithstanding I want to extend my greetings to this amazing set 1979-84. You have done wonderfully well. In fact, I'm very, very elated. You have even surpassed what we have done in Shapade Grammar School. You have surpassed it, despite the fact that one of our teachers then in Shapade Grammar School, I was there then when this mama was teaching us. But she got the promotion to become the vice principal here. But that time, Mama was using a gala car. You remember? Out of fear, Mama was not able to. By that time, we didn't know how to drive at all. We were just very young. We were kids. Mama was giving that gala, brand new. You can't buy it, my friend. I bet you just nice. Chama wo motorbike. Chama wo wa. She never knew for. Ṣé àwọn ọmọ tó jẹ́ kí ní mi tó sì bá máa olórúkọ kan náà lè ní pẹ̀lú wọn. Àwọn ọ̀pẹ Mrs. Ọ̀ṣọ́ èmi ẹ mọ̀ pé Ọ̀ṣọ́ lè mí bẹ́ẹ̀ take your time don't trespass mo máa fi wọ́n yan gan ni ṣùgbọ́n àwọn àbúrò wa tó ṣe nǹkan yìí ń ṣe inú mi dùn kí n tó sọ nǹkan kan àtọ̀ mo fẹ́ kí bàbá wa Aṣẹ́nuga ẹ wá bá mi ṣe àdúrà ìjìnlẹ̀ fún àwọn ọmọ wa tó ń ṣe ribiribi pé kí gbogbo èmi á máa fún ẹ ní prayer point yẹn pé ibi tó ti ń lówó yẹn kọ́ pọ̀lọpọ̀ máa rọ́pò síbẹ̀ kọ́ má sin orí olórí kú kọ́ má wo ọwọ́ ẹnìkankan tó jẹ kí Ọlọ́run kó máa pèsè fún wọn ibi tó ń fojú sí ibi tó ń fojú sí kọ́lọ́run máa bá mi pèsè fún wọn torí pé wọ́n gbé òde lárugẹ Ọlọ́run kọ́lọ́run bá máa gbé wọn lárugẹ mi àwọn ti ń ṣàdúrà náà fúnra mi ṣùgbọ́n ẹ bá mi ẹ̀mí ilé àfáà kẹ́ bá mi ṣe ní ìjìnlẹ̀ ẹ bá mi ṣàdúrà fún wọn náà kí n tó bẹ̀rẹ̀.
sọ́dọ̀ ẹ̀rọ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó láyé tó lọ́run ọba náà ládúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn 1974 láàbàmì lọ́wọ́ ibi tọ́lọ́ àwọn àyìn lọ́wọ́ dé Ọlọ́run ìdádó síbẹ̀ adúmọ̀ àbùkù ilé ní arójú ọ̀nà ní aráyè àdáwọ́lé yín ayọ̀rísí rẹ̀ gbogbo tẹ́ ẹ̀rọ kan rí sí ẹ̀rọ orí ń bẹ̀ ibi tẹ́ ẹ̀rọ kan sí ẹ̀rọ orí ń bẹ̀ asùn ìṣòwò asùn ìṣọ́mọ asùn ìṣíkù ní bàbá láàyò kò wá sí bí ẹ ṣe lè wá gbá tó àwọn ọmọ yá gbà jù lọ wájú àwọn ilé ìsà sáájú wọn wà lákàrọ̀ bókà wọn máa ń kọ̀ lá wàlá ń háyọ̀ láti wá rí lákà mìíràn mọ̀lá wàlá ṣáfà etí kàrọ̀ bókà pàtà ìlà wàlá etí kà ìtí mọ̀ fà ìlà wàá jẹ́ lákà lọ́la pàtà wàá jẹ́ lákà ìlà pàtìná bá àmọ́ ní ẹtí mọ̀ fọlá tàkà àmọ́ sọ́lá fọlá tàná àmọ́ bìnrin ìmọ̀ tẹ̀lé bí kan subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin Ọlọ́run kó bá mú àgbà ẹ̀ lọ sí àṣẹ. Ẹyọ àwọn 1994 iṣẹ́ nìkan ló wà bí nínú yìí. Àwọn ọ̀rọ̀ àwọn dìde ẹyin ló nílé yẹn máa bọ̀ bí ẹ máa ẹ kọjá ká dún ayẹmọ fúlò ẹ kọjá kó fúlò ẹ má bọ̀ ẹ má bọ̀ ẹ má bọ̀. Wọ́n ní fẹ́ẹ́ lómi ṣe yí o. Ìwọ náà nu wọn. Ààrẹ èmi rò pé òun nìkan ló wá represent that's good that's good. Ẹ̀mí náà ẹ̀mí rí lẹ́nà yìí. Ẹ̀rí bàbá Sadigo ẹ̀mí rí lẹ̀. Ṣẹ́rí kankan tó kàn ṣe bí mo yí pé síta ni pé àwa náà ń ṣe similar thing ní Ṣàpàdé grammar school. Àwa náà ti ṣe oríṣiríṣi níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀tì nǹkan kan tí mo fẹ́ kẹ́ máa fi dúpẹ́ lọ́wọ́ ni pé Ọlọ́run kà yín yẹ ẹ rọ́wọ́ yọ láàrin ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ náà yìí tẹ́jọ jáde sẹ́ẹ̀tì tẹ́jọ wà ní sẹ́ẹ̀tì ẹ̀ jẹ́ pé wọ́n lówó jù yín lọ ọ̀pọ̀lọpọ̀ nú wọn ò fẹ́ yọjú nítorí pé wọ́n máa pé position náà fẹ́ iná ṣe fẹ́ identify pẹ̀lú ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tàwa náà ọ̀pọ̀lọpọ̀ lẹ́ẹ̀ ti lọ ẹ̀rọ lásán àti ìlú akọ́ ọ̀pọ̀lọpọ̀ ti lọ bẹ́ẹ̀ Ọlọ́run wá kà yín yẹ ó jẹ́ kẹ́ ẹ rántí pé ibi kan lè ti jáde ẹ rántí orísun yín ẹ gbàgbé orísun pé no matter how worse it is you want to give back from the little you have earned within this short period you have stayed after your graduation from this school. Màá fi eléyìí ṣe fọ́ńtà prayer point fún yín pé ọwọ́ yín á tó máa lọ sókè. Ọwọ́ yín tó ní pọ́ǹsì àlẹ́ àkọsí. Ẹ ní ṣẹ́kù. Ẹ ní dín lọ kú o. Tẹ bá jí lára ẹ máa ráyọ̀. Lọ́sàn-án ẹ máa ráyọ̀. Tẹ bá máa sùn lánàá ayọ̀ ló máa jẹ́ tìlú. Fún pé ẹ ṣe léyìí tó ń jẹ́ kí gbogbo orí gbogbo wa ń wú yìí. Wọ́n á fi gbogbo àdúrà tó wà ní Deuteronomy chapter 28 ẹni tó bá lè kà á kó lọ kà á rí gbogbo ẹ ti ṣe léyìí tẹ wú Ọlọ́run lórí tẹ wú ìlú lórí tẹ wú ọba ìlú lórí gbogbo àdúrà tó wà ní Deuteronomy 28 kó jẹ́ titi yín ní agbára Ọlọ́run ayọ̀ yín adayọ̀ kájà ẹ máa rí ṣe ẹ máa rí jẹ ẹ máa rí ná ẹ máa rí lò ẹ ní tọrọ jẹ o gbogbo ipò tẹ wà ní káàkiri lóríṣiríṣi àti ní skul yìí àti ẹni tó jẹ́ professor mo kàn ta kásíńjọ kan pé professor amadi ni wàá báyìí believe me láàrin 30 minutes mo kàn ti rí alert nínú ọmọ skul yìí náà ni fún development Láfọ̀ṣẹ ni ààrẹ tó fẹ́ sponsor program kan fún Láfọ̀ṣẹ àwọn organizer wa bẹ̀rẹ̀ sí wá kiri ta ló fẹ́ wọ́n á sọ fún mi pé kábíyèsí ẹ̀ bá wa sponsor ọkàn mi kàn lọ sọ́dọ̀ professor mo ṣe sọ fún báyìí tí mo ṣàlàyé fún báyìí òun náà ó wà moved àwọn presentation máa ń matter in anything so bí mo ṣe present ẹ̀ orí ẹ̀ wú oníkábíyèsí òun lè ní ti ẹni àmà tó ń bá filẹ̀ bẹ́ẹ̀ kíkọ́ ló filẹ̀ reasonable mi ní láti sọ
ó reasonable láàrin 30 minutes mo ti gbọ́ alert yẹn kì í ṣe orí fóònù mi o wọ́n forward ẹ̀ sí mi ó ti wọ àkáǹtì Odiremo Development Council pé bí àwọn ọmọ tó jáde school bá ṣe mo ṣe fi wọ́n yangàn sí nìyẹn tí inú mi dùn tí bá rí ní kú sọ́nà bí èyí fún ìrírí yìí ó yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni tí wọ́n máa láyọ̀ sí ní agbára náà ọwọ́ yín kò ní kọ̀ǹsálẹ̀ àgbọ̀ máa rí ṣe máa rí jẹ àwọn ọmọ yín náà gan á tún wá ṣe jù yín lọ ẹlẹ́yìn yóò ní síwájú o oníwájú òde ní sẹ́yìn gbogbo yẹn ẹgbẹ́ yẹn àwọn òbí yẹn àwọn ọmọ yẹn alẹ́ ti gbẹ̀yìn yẹn náà ẹni tó yẹ tí ì ṣe nínú sẹ́ẹ̀tì ẹ̀hún mọ̀ fún wọn máa wà bẹ́ẹ̀ Ọlọ́run á bá mi pèsè fún wa Ọlọ́run àwọ̀ la gbé ẹ̀yìn tẹ ṣe nǹkan tí ojú gbogbo wa tí wàá ń pèsè Ọlọ́run á bá mi pèsè fáwọn náà gbogbo ibi tí bàtà nǹkan tí ń ta wọ́n lẹ́sẹ̀ ní ẹni ìwé Ọlọ́run á bá mi gbòòrò ìtura sí ìrọ̀rùn láyé máa wà ní orúkọ Jésù Kristi Olúwa wa ní orúkọ Jésù ẹlẹ́jọ́kọ̀ ẹ mi rí lẹ́nà yìí ẹ wo fọ́tò tó yà before ẹ wo new one no difference is clear. It's just too clear. It's too clear. I'm short of words. I don't know what to say again, but I'm just too moved. I'm going to master now. You see, àjọṣe láfọ̀ àjọṣe pẹ́pẹ́pẹ́pẹ́ ní pẹ̀dínú ẹ̀ ẹ̀yà kí ló tún kù ọ̀yà ká lọ. Okay. Yes, I want to open this renovated portion of Odiremo High School for the good use of our children in Odiremo and for humanity. May God continue to bless us. Amen. May God continue to bless all the initiators of this renovation. Amen. May you not lack in anything. Amen. So may God continue to empower you. Amen. May God continue to enrich you. Amen. You will not fall down. Amen. You will continue to go from strength to strength. Amen. By the special grace of God. Amen. And I open it in the name of the Father, Amen. of the Son, Amen. and of the Holy Spirit. Beautiful. Good work. Great. Alhaji, ṣe ní ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tá à ń sọ yìí kò fọ́n ní ìsinmi ẹ ti Ọlọ́run ti gbé sí àtẹ̀gùn tó dáa ṣe rí pé àwọn nǹkan tí bàbá wa ti ṣe àtẹ̀gùn ẹ̀dẹ̀ ń ṣe ṣe rí bàbá wa tó bẹ̀rẹ̀ sí tó dúró yìí wọ́n dá nìkan kọ́ post office single-handedly ìyẹn lè fi ṣe máa ń sọ fún àwọn ọmọ wa náà tó ń bọ̀ lẹ́yìn pé kan ṣe kankan pé kí ni àsìkò tèmi kí ni pàtí mi fẹ́ ní my little way náà ń ṣe tèmi o ṣe ní my little way o bẹ́ẹ̀ o. ìtàn ṣe náà yẹ bí half mi. ọmọ ẹ̀rọ ṣe bá mi ṣe rí ṣe bá mi ṣe rí mi ṣe bá mi ṣe ẹ ṣe gan ọlọ́ àmà wà pẹ̀lú bàbá Alfama, Chimama, impacted that knowledge in us. Teacher,
Classroom ló yẹ ká yọ sílẹ̀ tí ó kọ́ ọ̀rọ̀ academic debate. O ti tako bẹ́ẹ̀ nígbà tó ìbàdí ti dé lẹ̀ nígbà tó bá ní ìdílé o ti tako. Wọ́n akọ̀wé pé wọ́n á ní ká kú because. Gbogbo àwọn kan yóò ṣe dáadáa then especially cost ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ti calculate ìkọ́dọ̀ bẹ́ẹ̀ bóyá àwọn qs wọn ti máa ń calculate àwọn kan náà ṣe àwọn kan náà ṣe wà lára bóyá kílódé. wọ́n ti pọ̀ jù. lọ́nà àti bàbá fún mi ilé ló máa jí àwọn other sets ọ̀pọ̀ láti sọ ṣe better seats lọ́nà àwọn fún mi ẹ process orí wọ́ọ̀lù yìí so that bí àwọn other ones kan lè máa rí so a lè motivate wọn ṣe motivating factor máa jẹ́ fún wọn orí wọn lè wò tèmi náà bá lè rí clip ẹ̀ mo lè ju sórí wọ́ọ̀lù tàwa náà àwọn tiwa náà tó ń sá sẹ́yìn díẹ̀díẹ̀ àwọn kan náà dẹ̀ wà ló dẹ̀ gan bẹ́ẹ̀. Well, that's human being for you. All hands. I don't think for you. You're welcome, sir. Our Baba that always stand by us, running any time of the day. He is always there for us. Financially, he is there for us, and morally, everything. Call on this our Baba, he will always answer all. He has the love of this school. Who am I talking about? I'm talking about our Papa, Raji. We all know Alhaji Sayidu, Baba, I am calling you. Thank you for being there for us. Thank you, Baba. I thank our Mama. Olúwa túbọ̀ máa wà pẹ̀lú Olúwa dára. Àwọn ọmọ náà tó jẹ́ pé wọ́n ṣe wọn àrà lójú wọ́n á túbọ̀ ṣe ìbẹ̀rẹ̀ ẹ̀mí ájú ẹ̀ṣẹ̀. I recognize the presence of the Ministry of Education here present, able represented by Mr. Okuboyejo. The Ministry of Education, Science and Technology, they are one of the stakeholders and they are here today. You are welcome, sir. Thank you. I welcome our employer, the Teaching Service Commission, Mrs. Arejo, able represented by James. You are welcome. I welcome all the old students of this Garden of Knowledge, our mommy, our daddy, the students, ladies and gentlemen. And my special greeting goes to the celebrants of today, 1979 to 1984 set. We are highly delighted of what we are doing today. The Lord Almighty will continue to enrich your pocket, and sky will not be your limit, neither it will be your starting point in Jesus' name. Distinguished members of the High Table,
Ojo. Also, I welcome you, the invited guests to both and present today of Oderemo High School. I came one good day to you all. It gives me a great pleasure to address you all in this August occasion. Today is a very special day for us, as it provides school opportunity to meet many of the old students after a long time, as well as those that are present here today. It also enables the alumni to familiarize themselves with the development of their alma mater. As you are all aware that the role of the alumni in any institution cannot be overemphasized, as its members are major stakeholders. Your alma mater, Oderemo High School, was founded 40 years ago, and it came into existence with the purpose of bringing up a community school that will cater for the yearning and expectation of the school of Oderemo and its endeavors. For our good and sound academic excellency of our great parents to deliver. We are considered part of the community, namely, Odeemo, Ishara, Akaka, Ilara, Iberu, Ipara. But today, we are living as brothers and sisters of the same mother. At this juncture, I would like to appreciate the efforts of the old students, past and present, for doing the right thing at the right time, because the government, the PTA Association, cannot put everything in place. Even structures that were built 40 years ago need effective management so as it will serve the unborn generation that are still coming behind. It is a must for me to let you know the achievement we have recorded in some years. The junior section of this school represented the local government at the regional level in mathematics competition, and they took the second and third position respectively. Sometimes last year, the school was invited to the annual Ishobi Day essay competition, and they also got the third position at this level. The principal of the senior school, of the junior school section, was awarded the best administrator in the zone. Just to mention a few, recently, one of our teachers was rated as the best teacher in Remo North, and also as the best teacher at the state level, in person of Mr. M.A. Ogunbanjo, our NUFC of today. I can only tell you that the students are doing great and the teachers are dedicated to their jobs. Oderemo High School Junior and Senior has now become one of the best institutions in the whole Remo region and rated as the lowest school in Remo North. And to achieve the greatness, it has all the important prerequisites such as standard classroom, conducive environment for all for learning, and outdoor, good sporting activities, more PTA teachers, dedicated students, necessary financial resources we need these. The existing facilities are dilapidated due to aging and requiring maintenance. This is there of the teaching staff. These are some of the challenges we are battling with, many and many more. As I have said earlier, the government has not been
all. There is need. There is need for the stakeholders participation, and you are one of them. I mean the whole students. There is a lot you two could not only materialize and financial assistance, but with the view orientation of the young ones by organizing periodical talk for them. Lastly, I would like to admonish you all with this Chinese proverb that says, if you want happiness for a day, go fishing. If you want happiness for a year, inherit a fortune. If you want happiness for a lifetime, help someone else. I would like to relate the role that you play in the wider society. Most of you here today hold a key position of influence. I would appreciate to see that you use your influence to direct the development to Oderemo High School positively. Before I round up, once again, the 1979-84 set, we know how this all looked like, and we know that you spent a lot to make it to be tangible for our students today. My prayer is that the Almighty will continue to increase you on our side in the mighty name of Jesus. I want to thank you all for the amazing support you have always extended to us, especially to your alma mater. Thank you all. Thank you very much, yes, that's our one. Yes, the next, please, we have no time to wait, but I don't have any question to call our mommy, Mrs. James, our employer representative, by Mommy James. Just you, ma'am, your seat. Then, Mr. Okoye, in the next 2 minutes, also, we need you to appreciate our brother. Baba, Grandma, thank you, ma. On behalf of the chairperson, Teaching Service Commission, we appreciate the old students 1979 to 84 set for this wonderful renovation you have done for us. We appreciate you. May the good Lord bless you abundantly. Ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àbò. Okay. Lọ́dọ̀ mama gbé yín lọ. Oliver Twist, we ask for more. Please help us concern the last classroom there. Please help us so that this block will be befitting. Last year, when the TESCOM was doing they used to organize program. I've forgotten now. It was this local government, the old student of Inyokon High School. Yeah, they used to give awards. It was last year award. It was the old student of Inyokon High School that got the award. Yes. I believe in God. It will be of Oderemo High School for this year by the grace of God. So your message will be relayed to the commission. Yes. God will continue to bless you. Thank you very much. As the Lord has brought you here safely, you will return home safely. In Jesus' name. Thank you. You are welcome. Thank you very much for me. You really appreciate it. Mr. Okuboyejo, the assistant secretary, we want you to tell us within 2 minutes, sir. 2 minutes, sir. Okay, kábíyèsí, kádé kó pẹ́ lórí, kí ó kẹ̀lẹ̀ kó pẹ́ lọ́wọ́. Mo jẹ́ kí mo kí PTA president àti àwọn ẹgbẹ́ nítorí pé àwọn tó bá ṣe ilé ẹ̀ka tó pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ tó lè kó jáde láwùjọ tó ń jáde ó dẹ̀ lọ sí ìlú míì
owó tó kó jáde yẹn ó ṣiṣẹ́ bẹ́ẹ̀. àìlòmí ìlàbọ̀tẹ́ pé pọ̀ ní lọ́ba sọ pé kí wọ́n mú pẹ́ńkọ̀ jáde àti mú jáde ó ṣòro fún ọ bẹ́ẹ̀. tó mo dúpẹ́ lọ́wọ́ àwọn old students 1979 to 1984 set. On behalf of Minister of Education, Science and Technology, yes, I will not forget my principal, the head of this school, and the TESCOM representative. Good morning to you, everybody. Good morning, sir. And the distinguished guests, ladies and gentlemen. On behalf of Minister of Education, Science and Technology, we appreciate the contribution of all students 1979 to 1988 set for the renovation of Oderemo 1979 to 1984 set for the renovation of Oderemo High School Hall. I believe all students will not relent their effort in giving back to their alma mater. Yes. May Almighty continue to enrich your pockets. Yes. Amen. So, at this junction, I know that ministry will send an appreciation letter to you. So, at this junction, I would like to thank you all and wish you safe journey to your destination. Thank you very much, sir. Yes, the next person I'm going to call, Mr. Balogun, within 2 minutes, number 1 citizen of primary school head teacher. Then Baba Sadiku, the Pepe, sir. Mr. Balogun, 1 minute. 1 minute. Olori la for you. Yes. Just appreciate it. You are from Oderemo. Kábíyèsí o. Oníwo Alhaji Sadiku, Mama Osho, representative of the zonal education officer, the principal of the school, then the representative of teaching service commission, the celebrants, and the invited guests. I want to use this opportunity to appreciate the 1979 to 1984 set for this beautiful donation that they did for Oderemo High School. Please don't relent on your hours. We still need more of this. Even the primary schools in Oderemo, we are looking for this type of thing in our schools there. So now ọba Olódùmarè a máa wà pẹ̀lú yín o, ọwọ́ yóò ní kọ̀sàlẹ̀ àpò. Thank you very much. Thank you very much, sir. Baba Sadiku, sir, we need just to fún bàbá ní time. Àmọ́ we need just period of time. I want Baba to come and tell us one or two things in speech. Alhaji Elo Sadiku. Baba, sir. Kábíyèsí o, kádìpẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ̀tọ́ wa pẹ́ lágbára ẹ̀gbọ́n rí o. Mo sì kí gbogbo ẹ̀yin tíṣà àti principal school yìí. Ẹ̀yin tẹ́ ṣe léyìí náà, inú mi dùn gidi gan, ẹ mórí mi wú gidi gan o. Ó dàbí pé kémi náà ní àǹfààní etí ẹ ṣe ìgbà kémi náà lọ ṣe ní school tèmi kápẹ́ mo lè bẹ̀yìn sí pé kẹlẹ́ bẹ́ẹ̀ ṣe léyìn kẹlẹ́ ṣe ní school tèmi náà kémi náà lè wà proud of my school bẹ́ẹ̀ ìgbàdá gan ni Ọlọ́run tó ti fún yín ní èèmọ̀ àti ṣe léyìn eléyìí nìkan lẹ́kọ́ lẹ́ máa ṣe o eléyìí nìkan kọ́ lẹ́ máa ṣe o iṣẹ́ ọwọ́ òkè òkè lọ́wọ́ yín máa lágbára Olódùmarè ẹ máa ṣe pẹ̀lú ìdùnnú pẹ̀lú ayọ̀ nínú owó lẹ́ máa mú lágbára Olódùmarè ibi tẹ́ sì máa ti mú lágbára lọ ibẹ̀ ò ní lọ́lẹ̀ Ọlọ́run àdúgbò máa bù sí ni gbogbo ṣiṣẹ́ yìí ló máa yọrí sílé àwọn ọmọ tí náà àwọn náà pàdé aláàánú ibi tẹ́ náà bá lọ ẹ máa pàdé aláàánú Ọlọ́run àdúgbò tí Ọlọ́run wà pẹ̀lú o òde náà àdúgbò máa gbèrò Nàìjíríà náà àdúgbò máa gbèrò lọ́la Fatiha. Thank you.
wà lórí program. Yes. Wọ́n ní orí àgbẹ̀ ti pálọ̀ sí. Èmi láti ní sinmi akẹ́ nígbà yẹn. A wá pe bàbá wa kábíyèsí ọba sọ̀bíọ̀ Ámínú Adétúnjí ọ̀dọ́ láti fún wa ní speech tí wọ́n dẹ̀ lọ sí ibi tí a ti gé ribbon. So thank you very much, sir. Òde Láfọ̀ṣẹ Ńlọgú Títí Ẹ̀pọ̀ṣọ̀ Bàgẹ́ Ògúnmọ̀gbò ẹ jẹ́ n kọ orin kékeré kan kí n tó fi bẹ̀rẹ̀ pé inú mi dùn wípé mo rọ́jọ́ òní inú mi dùn wípé ní ṣojú mi congratulations ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá congratulations ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá. Protocol yẹn bí program ṣe short tó bí àwátàwà bí ṣe pọ̀ tó náà ni protocol yẹn pọ̀ gan, so I don't want to offend anybody. Please let me stand on the existing protocol. But notwithstanding, I want to extend my greetings to this amazing set, 1979-84. You have done wonderfully well. In fact, I'm very, very elated. You have even surpassed what we have done in Shapade Grammar School. You have surpassed it, despite the fact that one of our teachers then in Shapade Grammar School, I was there then when this mama was teaching us. But she got the promotions to become the vice principal here. But that time mama was using a gala car, you remember? Out of fear, mama was not able to, by that time we didn't know how to drive at all. We were just very young, we were kids. Mama was given that gala, brand new. You don't buy my friend. I bet you just nine. Chama wo moto báyìí, chama wo báyìí, ṣe náà mi ò bọ̀ ẹ́. Ṣé àwọn ọmọ kan tó jẹ́ kí ní mi ní tó sì bá ma olórúkọ kan náà lè ní pẹ̀lú wọn. Ọpẹ́ ní kọ́lọ́. Àwọn ọmọ mi Mrs. Ọ̀ṣọ́, èmi ẹ mọ̀ pé Ọ̀ṣọ́ lè mi jẹ́. Take your time, don't trespass. Mo máa fi wọ́n yan gan ni. Ṣùgbọ́n àwọn àbúrò wa tó ṣe nǹkan yìí, níṣe ló mi dùn kí n tó sọ nǹkan kan àtọ̀. Mo fẹ́ kí bàbá wa Aṣẹ́nuga ẹ wá bá mi ṣe àdúrà ìjìnlẹ̀ fún àwọn ọmọ wa tó ń ṣe ribiribi pé kí gbogbo èmi á máa fún ní prayer points ẹ pé ibi tí wọ́n ti lówó yẹn kọ́pọ̀lọpọ̀ máa rọ́pò síbẹ̀ kọ́ má sin orí olórí kú kọ́ má wo ọwọ́ ẹnìkankan tó jẹ kí Ọlọ́run kó máa pèsè fún wọn ibi tí wọ́n fojú sí ibi tí wọ́n fojú sí kọ́lọ́run máa bá mi pèsè fún wọn torí pé wọ́n gbé òde lárugẹ Ọlọ́run kọ́lọ́run bá máa gbé wọn lárugẹ mi àwọn ti ń ṣàdúrà náà fúnra mi ṣùgbọ́n bàbá mi ẹ̀mí ilé àfáà kẹ́ bá mi ṣe ní ìjìnlẹ̀ ṣe bá mi ṣàdúrà fún wọn náà kí n tó bẹ̀rẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tí ó láyé tó lọ́run ọba náà ládúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn 1974 láàtàmì lọ́wọ́ ibi tọ́lọ́ àwọn wà ní lọ́wọ́ dé Ọlọ́run ìdàgbò síbẹ̀ adúọ̀ máa bùkù sí ilé ní arójú ọ̀nà ní aráyè àdáwọ́lé yín ayọ̀rísí rí gbogbo tẹ́ ẹ̀rọ kan rí sí ẹ̀rọ orí ń bẹ̀ ibi tẹ́ ẹ̀rọ kan sí ẹ̀rọ orí ń bẹ̀ asùn yìí sówó asùn ìsọmọ asùn ìsìnkú ní bàbá láàyò kò wá sí bí ẹ ṣe lè wá gbàtọ́ àwọn ọmọ yá gbàgbé lọ
وادفع ولا لإنسان ساجد من ولك ربك ومن قولا ولا الخير تهار لك من المولى ولا الشاطئ يتيك ربك فخيرا ولا يتيك يستيم فايرا وجلك لولا فقدا وجلك إلا فاتنا فمن يتم فلا تكتا ومن صلى فلا تنا وما بني موت ربك سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ọlọ́run bá mú àgbà ẹ̀ lọ sí àṣẹ. Ẹyọ àwọn 1994 iṣẹ́ nìkan ló wà bí nínú yìí. Àwọn ọ̀rọ̀ àwọn dìde ẹyin ló nílé yẹn máa bọ̀ bí ẹ máa bá ẹ kọjá ká dún ẹ máa ń fúlò ẹ kọjá kó fúlò ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ máa bọ̀. Wọ́n ní fẹ́ lómi ṣe yí o. Ìwọ náà nu wọn. Ààrẹ èmi rò pé òun nìkan ló wá represent that's good that's good. Ẹ̀rín náà ẹ̀mí lẹ́ náà yìí. Ẹ̀rí bàbá Sadigo ẹ̀mí lẹ́ ṣẹ́rí kankan tó kàn ṣe bí mo yí pé síta ni pé àwa náà ń ṣe similar thing ní Ṣàpàdé grammar school. Àwa náà ti ṣe oríṣiríṣi níbẹ̀ yẹn bẹ́ẹ̀ nǹkan kan tí mo fẹ́ kẹ́ máa fi dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ ni pé Ọlọ́run kà yín yẹ ẹ lọ́wọ́ yọ láàrin ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ náà yìí tẹ́jọ jáde sẹ́ẹ̀tì tẹ́jọ wà ní sẹ́ẹ̀tì ẹ̀ jẹ́ pé wọ́n lówó jù yín lọ ọ̀pọ̀lọpọ̀ nú wọn ò fẹ́ yọjú nítorí pé wọ́n máa wò pé position náà fẹ́ iná ṣe fẹ́ identify pẹ̀lú ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tàwa náà ọ̀pọ̀lọpọ̀ náà ti lọ ẹ̀rọ lásán àti ìlànà ọ̀pọ̀lọpọ̀ ti lọ bẹ́ẹ̀ tí Ọlọ́run wá kà yín yẹ ó jẹ́ kẹ́ ẹ rántí pé ibìkan lẹ ti jáde ẹ rántí orísun yín ẹ gbàgbé orísun pé no matter how worse it is you want to give back from the little you have earned within this short period you have stayed after your graduation from this school. Màá fi eléyìí ṣe fọ́ńtà prayer point fún yín pé ọwọ́ yín á tó máa lọ sókè. Ọwọ́ yín tó ní pọ́ǹsì àlẹ́ àkọ́kọ́. Ẹ ní ṣẹ́kù. Ẹ ní délé lọ kú o. Tẹ bá jí lára ẹ máa ráyọ̀. Lọ́sàn-án ẹ máa ráyọ̀. Tẹ bá máa sùn lánàá ayọ̀ ló máa jẹ́ ti ní. Fún pé ẹ ṣe léyìí tó ń jẹ́ kí gbogbo orí gbogbo wa ń wú yìí. Wọ́n á fi gbogbo àdúrà tó wà ní Deuteronomy chapter 28 ẹni tó bá lè kà á kó lọ kà ẹ rí gbogbo pé ẹ ti ṣe léyìí tẹ wú Ọlọ́run lórí tẹ wú ìlú lórí tẹ wú ọba ìlú lórí gbogbo àdúrà tó wà ní Deuteronomy 28 kó jẹ́ titi yín ní agbára Ọlọ́run ayọ̀ yín adáyọ̀ kájà ẹ máa rí ṣe ẹ máa rí jẹ ẹ máa rí ná ẹ máa rí lò ẹ ní tọrọ jẹ o gbogbo ipò tẹ wà ní káàkiri lóríṣiríṣi àti ní skul yàtí ẹni tó jẹ́ professor mo kàn ta kásíńjọ́ kan pé professor amadi ni wọ́n báyìí believe me láàrin 30 minutes mo kàn ti rí alert nínú ọmọ skul yìí náà ni fún development Láfọ̀ṣẹ ni ààrẹ tó fẹ́ sponsor program kan fún Láfọ̀ṣẹ àwọn organizer wa bẹ̀rẹ̀ sí wá kiri ta ló fẹ́ wọ́n á sọ fún mi pé kábíyèsí ẹ̀ bá wa sponsor ọkùnrin mi kàn lọ sọ́dọ̀ professor mo ṣe sọ fún báyìí tí mo ṣàlàyé fún báyìí òun náà ó wà moved so àwọn presentation máa ń matter in anything so bí mo ṣe present ẹ̀ orí ẹ̀ wú oníkábíyèsí òun lè ní ti ẹni àmà tó ń bá filẹ̀ bẹ́ẹ̀ni kan tó filẹ̀ reasonable mi ní láti sọ ó reasonable láàrin 30 minutes mo ti gbọ́ alert ẹ̀ kì í ṣe orí phone mi o wọ́n forward ẹ̀ sí mi ó ti wọ àkáǹtì Odiremo Development Council pé bí àwọn ọmọ tó jáde school bá ṣe bí mo ṣe fi wọ́n yangàn sí nìyẹn kí inú mi dùn tí bá rí ẹ ní kú sọ́nà bí èèfún eré yìí ó yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ tí wọ́n máa láyọ̀ sí ní agbára náà ọwọ́ yín kò ní kọ́ńsálẹ̀ àgbọ̀ ẹ máa rí ṣe ẹ máa rí jẹ àwọn ọmọ yín náà bá tún wá ṣe jù yín lọ ẹlẹ́yìn yóò ní síwájú o oníwájú òde ní sẹ́yìn gbogbo yẹn ẹgbẹ́ yẹn àwọn òbí yẹn
ọmọ yẹn alẹ́ fi gbẹ̀yìn náà. ẹni tó dẹ̀ tí ì ṣe nínú sẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ pé wọ́n máa wà bẹ́ẹ̀ ọlọ́run á bá mi pèsè fún wa ọlọ́run àwọ̀ la gbé ẹ̀yin tẹ́ ṣe nǹkan tí ojú gbogbo wa tí wàá ń tún ṣe ọlọ́run á bá mi pèsè fáwọn náà gbogbo ibi tí bàtà nǹkan ti ń ta wọ́n tẹ́sẹ̀ ní anywhere ọlọ́run á bá mi gbòòrò ìtura sí ìrọ̀rùn láyé máa wà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín lórúkọ Jésù. ẹ lọ jókòó. ẹ mi rí lẹ́nà yìí ẹ wo fọ́tò tó yà before ẹ wo new one no. Difference is clear. It's just too clear. It's too clear. I'm short of words. I don't know what to say again, but I'm just too moved. I'm going to mass online. You see, àjọṣe láfọ̀ àjọṣe pẹ́pẹ́pẹ́ ní pẹ̀dínú ẹ̀. Ẹ̀yà kí ló tún kù? Ọ̀yà ká lọ. Okay. Yes. I want to open this renovated portion of Oderemo High School for the good use of our children in Oderemo and for humanity. May God continue to bless us. Amen. May God continue to bless all the initiators of this renovation. Amen. May you not lack in anything. Amen. So may God continue to empower you. Amen. May God continue to enrich you. Amen. You will not falter. Amen. You will continue to go from strength to strength. Amen. By the special grace of God. Amen. And I open it in the name of the Father, Amen. of the Son, Amen. and of the Holy Spirit. Beautiful. So good. Good. Aláàjì, ṣe dé ọ̀rọ̀ yìí ẹ̀rọ tá à ń sọ yìí kò fọ́n ní ìsinmi ẹ ti ọlọ́run ti gbé sí àtẹ̀gùn tó dáa. Ṣe rí pé àwọn nǹkan tí bàbá wa ti ṣe àtẹ̀gùn ẹ̀dẹ̀ ń ṣe. Ṣe rí bàbá wa tó dé ìlú sí tó dúró yìí. Wọ́n dá nìkan kọ́ post office. Single-handedly. Ìyẹn lè fi ṣe máa ń sọ fún àwọn ọmọ wa náà tó ń bọ̀ lẹ́yìn pé kan ṣe kankan pé kí ni àsìkò tèmi kí ni pàtí mi fẹ́ ní my little way náà ṣe tèmi o ṣe ní my little way o bẹ́ẹ̀ o ọmọ ẹ̀wọ̀n ṣe bá mi ṣe rú ṣe bá mi ṣe rú mi ṣe bá mi ṣe ẹ ṣe gan ọlá máa wà pẹ̀lú bàbá lórí ṣe mi àbámà ṣíbí bàbá impacting that knowledge in us. Tíṣà olúwa nígbà ṣe pé ó wà láyé nìkan tó ń jẹ́ ní àwọn tó bá ti close back tíṣà ní follow
bẹ̀rẹ̀ classroom yẹ ká yọ sílẹ̀ tó kó ọ̀rọ̀ àmàbẹ̀ debate. O ti tako bẹ́ẹ̀ ṣé màá lọ ìbàdí ìdílé lẹ̀ ṣé màá ti bá ní ìdílé o ti tako. Wà á kọ̀ wọ́n pé náà wá ní ká kú. Because gbogbo àwọn kan yóò ṣe dáadáa then especially cost ẹ̀ ẹ̀rẹ́ ti calculate ìkọ́dọ̀ bẹ́ẹ̀ bóyá àwọn qs wọn ti máa ń calculate àwọn kan náà ti wà lára bóyá kí ló dé. wọ́n ti pọ̀ jù. So ilé ló máa jí àwọn other sets ọ̀pọ̀ láti ṣe better things. Bẹ́ẹ̀ process orí wọ́ọ̀lù yìí so that bí àwọn other ones kan lè máa rí so a lè motivate motivating factor máa jẹ́ fún wọn. Orí wọn bí tí iná bá lè rí clip ẹ̀ mo lè jù sórí wọ́ọ̀lù tàwa náà. Àwọn tiwa náà tó ń sá sẹ́yìn díẹ̀díẹ̀. Àwọn kan náà dẹ̀ wà loaded gan bẹ́ẹ̀. That's human being for you. All hands, I don't speak for you. So what message do you have for others, other sets? My advice to them is to emulate the gesture of these people, of this set. I want to charge them, so for them to do something. If not like this, they're even better than what they have done. And I want to extend that to the students too, to ensure that they study well. Because if these people that did this have not studied well, have not found themselves in a notable position in the society, they wouldn't have done this. So that's why I'm charging all the students. It's a pity I didn't mention it when I was addressing them. So it's a call to service. So after graduating well from here, they should ensure that they give back to the school. That's my prayer point for them. Thank you so much. I shall be well with them. Amen, sir. Oh yeah, any students here, Wambi? You have seen what the old students of this school have done for you. They are not doing it for themselves, but they are doing it for you. You are going to enjoy it. But my charge to you is for you to read well, study well, and be a good ambassador of this school, such that when you graduate from this school, you have something to do. I shall be well with you. You are going to pass well. Amen. You'll be asked all the questions you know. So you don't say amen. Amen. When you answer all the questions you know, that means you are going to pass. Yes. So, and you pass well. You see the favor of all your class teachers and all your invigilators in your exams. Amen. You shall be well with all of you. Amen. So Thank you, sir. May God bless you. Ọwọ́ Jímọ̀ bá mi gbà lọ́wọ́ ẹ̀. Principal, request here, keep put the cabbage. Principal, put the request. Lápọ̀ṣẹ́ náà ń ṣe kọ́ bá ń bá wọn ó dì sí sọ̀rọ̀ o.
Okay. And for pussy stress. Traffic àárọ̀ yìí. Six láti kọ́ yìí. Can we leave and go? Traffic go mad. Can we leave and go? Ó ní bàbá yẹn mọ̀ wọ́n. Mo tó fi. Continue. Ẹ forgive wa pàjáwìrì ní ìlú. Pàjáwìrì. ọmọ wa Yes. Yours is the car. Yours is the car. No, the other one. Show you a princess. You want some drink or water?